Bolatito Atito Bolatito Charles Atito boy Adumada Ọmọ Sokunbi Bolatito Bolatito Charles Atito boy Adumado Adumado arẹwà lọ́kùnrin àdọ́gba délẹ̀ ọkùnrin wà wọ́wọ́ akíkanjú o bàbá pèrè akọni àti fìdá lálẹ́ gàràgà Bolatito ọmọ Sokunbi o olówó orí mọ Bọ́lájí bàbá tẹ́ni ọlá olúwa o níkú onírun onísọmọnù onísàyánù ikú tó yáwó nípa o àrò nígbé ọdẹ Bolatito máa dání kọjọkọjọ ọdún ẹ lóde tá a wá bá ọ̀hún ṣe òkú ọdún ó sì kú yédùn àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ọdún dùnú ló sì mọ bá wọn ṣe. Bolatito ṣèbó ń gbọ́ bí mo ti ń pè ọgbọ́n tí ń pò lógún ẹrú ṣèbó ń gbọ́ bí mo ti ń kì ọgbọ́n tí ń kọ́ níwọ̀n gbọ́n wọ́fà Bolatito wọn mọ dédé mọ́ pé ọ́ o èèyàn tó mọ rírì rẹ̀ ló ní wá mọ́ kì ọ́ ní gbẹjẹgbẹjọ ayọ̀ lóríire tó fẹ́ ló rán mi wá o àyà rẹ̀ mọ Bọ́lájí ló ní wá mọ́ kì ọ́ ní gbẹjẹgbẹjọ ó ní wá mọ́ kí ọkọ rẹ̀ ọkọ alálùbáríkà mọ́ Bọ́lájí ní ọkọ lọ́kọ mi o ọkọ mi kì í sọkọ lóṣì ọkọ mi kì í sọkọ ránù ọkọ mi kì í sọkọ àdánù ó ní ìdùnnú mi ni ìfẹ́ ayé mi ni ìfẹ́ ọkàn mi ni igi lẹ́yìn ọgbà mi ni ó ní èjìká mi ni ó Bolatito aya rẹ ní èjìká tí ó jẹ́ ká sọ òye lọ́rùn ni wọ́n ṣe ó ní ìmọ̀ kì ọ́ ní gbẹjẹgbẹjọ ó ló mọ rírì rẹ̀ ó wá ní kó sàmọ́dún nínú owó nínú ọlá nínú ètètè kú nínú ọmọ nínú àlàáfíà láṣẹ Èdùmàrè lókè Bolatito ọmọ Sokunbi o aya rẹ̀ tún ní bọ̀ wọnú ní àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ lọ Ẹ̀gbá ní ilé o ọmọ alákẹjọ bí o Bolatito járe lé ẹ̀wọ̀n bàbá rẹ̀ ilé bàbá ọmọ kì í bọ́ ọmọ lẹ́rù Ẹ̀gbá ní ìyá ọmọ lìsà bí ọmọ agbóǹgbàkàlà ọmọ erindogun ọlá o ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùndé ọmọ àrídì òkò lójó ogun òwò ọba márùn ní jẹ́ lóde Ẹ̀gbẹ́ o gbogbo ní dájú oyé mi yékéyéké olùbárà wọba ní gbàgùrà ọba ní ọ̀ṣìlẹ̀ wọba ní olówó dúró ọba ní alágé Ẹ̀gbá ọba ní ṣe nínú ilé ẹ̀wọ̀n bàbá rẹ̀ tó bí ọlọ́mọ ni àwọn gbogbo ọmọ tí ẹ̀ sábẹ́ ìwé o àwọn bàbá tí yín gbọ́wọ́ kọ́mọ tí wọ́n sábẹ́ Olúmọ ibẹ̀ lolúfimọ́ nínú ilé ẹ̀wọ̀n bàbá rẹ̀ ni ọmọ alákẹjọ bí o ọmọ máa jó méjì àjọgbẹ̀rún ni ọ́ o máa jógbẹ́ ẹ̀kọ́ tó rẹ́rù nísìnyí ẹ̀kọ́ nísìnyìyàn nínú ilé ẹ̀wọ̀n bàbá rẹ̀ tó bí ọlọ́mọ ni kí ni wọ́n wá ṣe ní Mẹ́kà tí wọn kì í ṣe lé bàbá rẹ̀ wọ́n mú mi sẹ́mi ní Mẹ́kà ẹ̀yin mọ̀ mi òdògùn lẹ́gbàá àti yín wọ́n gòkè àràfà ní Mẹ́kà ẹ̀yin gòkè Olúmọ lẹ́gbàá lákè Ẹ̀gbá ara kẹ́mọ̀ jó báyìí sí o báyìí sí o ó mọ̀ pẹ́pẹ́ méjì oníjà ara wọn níyàn gbọ́kàn bá ti ní báyìí sí èkejì àti mọ́ ní báwa ní nínú ilé bàbá tó bí ọlọ́mọ aya rẹ̀ ló rán mi wá bí ó ní kó
sàmọ́dún bí wọ́n bá bí ọgbẹ́ta nìkan ni ewì yìí kò mọ̀ wí fún wọn wípé èmi náà ni èmi ní àkèyàn olóko méjì àgbẹ̀ níjẹ́ bó bá dò ní kékèké o kò sẹ́yẹ tó lè bá pàrọ̀ gé nínú òkun èmi làkàn kẹ́ chanta o wà mẹ́yìn ilé akóbísẹ̀ sọ máa lójó òjò ìjẹ̀bú ní mi ọmọ eré níwà wọ́n tún díjọ́